Mi ò léèyàn fagbára rẹ̀ hàn Jésù. Mi ò léèyàn fagbára rẹ̀ hàn. Agbára rẹ̀ wà síbẹ̀, àánú rẹ̀ wà síbẹ̀. Mi ò léèyàn fagbára rẹ̀ hàn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí èmi àti rẹ̀ tún ní. Ọba tó jẹ́ wípé òun ni alágbára lórí ayé èmi àti rẹ̀. Ọba tí kò fi èmi àti rẹ̀ sílẹ̀. Mo dẹ̀ gbàdúrà fún gbogbo ìwọ ìṣẹ̀dá tó bá tún gbọ́ mi ní wákàtí àti àkókò yìí. Gbogbo ìkóríta tí ayé ti já ọ kulẹ̀, mo gbàdúrà kí ọwọ́ Ọlọ́run kó gbé ọ dìde. Lórí ohun tó ń là kọjá lórúkọ Jésù, Ọlọ́run ni alágbára, òun ló lè gbani. Ó ní ọkàn ọba ń bẹ ní ọwọ́ òun, gbogbo ọkàn tó yẹ kó ṣe ẹ́ láàánú, tó yẹ kó gbé ọ dìde. Pẹ̀lú agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, ọ̀run kó fọwọ́ tọ́ ọkàn wọn. Ọba tó fọwọ́ tọ́ ọkàn àwọn ẹni ìṣíwájú tí wọ́n fi rí àánú gbà láti ọ̀dọ̀ ènìyàn, látọ̀dọ̀ ohunkóhun. Mo gbàdúrà gbogbo ọkàn, ènìyàn ni, áńgẹ́lì ni, ẹranko ni, ohunkóhun tó wúwù tí Ọlọ́run ti ṣètò láti gbé ọ dìde nínú ìkóríta tó wà ní wákàtí àti àkókò yìí. Ọ̀run kó gbé wọn dìde, ọ̀run kó fọwọ́ tọ́ ọkàn wọn. Mo dẹ̀ gbàdúrà lórúkọ Baba, lórúkọ Ọmọ, lórúkọ Ọlọ́run ẹ̀mí mímọ́. Orin yẹn sọ wípé mi ò léèyàn fagbára rẹ̀ hàn Jésù. Mi ò léèyàn fagbára rẹ̀ hàn. Ní ìkóríta tí o ti ń retí ìrànlọ́wọ́, kí ọ̀run kó gbé ọwọ́ agbára dìde, kí ọ̀run kó gbé ìrànlọ́wọ́ dìde. Nítorí pé Ọlọ́run nìkan ni alágbára tó lè dá sí ọ̀rọ̀ ayé ẹ̀dá. Òun náà ni mo pa láṣẹ ní orúkọ Jésù. Gbogbo ìkóríta kí ìkóríta tó ti ní ìjákulẹ̀ lórí ọkọ ni, lórí aya ni, lórí ọmọ ni, lórí ohun tó ń là kọjá, lórúkọ Jésù, ọ̀run kó gbé ọ dìde, kó gbé ìrànlọ́wọ́ dìde. Nítorí pé o ò léèyàn, kòkòrò sá ni ìwọ. Lórúkọ Jésù, ọ̀run kó gbé ìrànlọ́wọ́ dìde, kí àánú kó fọhùn. Bẹ́ẹ̀ ló ṣe máa rí, kò ní yípadà. Jésù Olúwa wa. Orúkọ tèmi náà ò yípadà. Èmi náà ni ọmọ yín Evangelist Kọ́láwọlé Emmanuel Ògúnṣakin. Ẹni tí gbogbo èèyàn mọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run. Bàbá ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run tí mo tún mú wá fún wa náà ni a máa rí nínú ìwé Philippians 3, Philippians 3 verse 3. Philip 3:3. Philip 3:3. A máa rí ó ní, nítorí àwa ni onílà tí ń sin Ọlọ́run nípa ti ẹ̀mí, àwa sì ń ṣògo nínú Kristi Jésù. Àwa kò sì ní ìgbẹ́kẹ̀lé kan nínú ẹran ara. If you look at it, let's check that Philippians 3, chapter 3, verse 3. For we are the circumcision which worship God in spirit and rejoice in Christ Jesus. I have no confidence in the flesh. What I want to bring out for you there is that, where do you put your confidence? Are you put your confidence in the flesh? And I think you know what we call flesh. These are the things of this world. These are the people that you believe they can help you in this world. That's why I sing that song, that you don't have any person, you don't have who can help you, but God is the only helper. So once you put your mind, your confidence in God, is going to do it for you. So whatever you are facing this period of time, because you don't have any helper than God. He said in that Psalm 121 that he look unto the hill where his help come. So I want you to know what you are doing this period of time, because there's nobody that can help you out of this situation. It's only God that can help you out of this. So put your mind, your trust in God, not in flesh anymore. Sábà wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa níbẹ̀ yẹn, ó ní pé àwa kò sì ní ìgbẹ́kẹ̀lé nínú ẹran ara. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ kó mọ̀ ni wípé, ta ni ìwọ fi ìgbẹ́kẹ̀lé rẹ sínú ẹ̀? Ṣé nínú Ọlọ́run ni àbí nínú ẹran ara? So I want you to understand what I'm trying to put out of that place. Nítorí wípé kò sí ìgbẹ́kẹ̀lé kan nínú ohun tí ó jẹ́ ti ẹran ara. So mo dẹ̀ sọ fún wọn náà, nínú gbogbo tó o bá ń ṣe, put your trust in God. Nítorí wípé ìgbẹ́kẹ̀lé nínú ara ìjákulẹ̀ ni. Ó ní nítorí àwa ni onílà tí ń sin Ọlọ́run nípa ti ẹ̀mí, àwa sì ń ṣògo nínú Kristi Jésù. Àwa kò sì ní ìgbẹ́kẹ̀lé nínú ẹran ara. So ohun tí mo fẹ́ kó mọ̀ ni wípé, second tí mo fẹ́ ni pé, ṣé ò ń sin Ọlọ́run nípa ti ẹ̀mí? Many people are serving God, but they are not serving God in spirit. Are you serving God in spirit? If you look at that verse very well, which worship God in the spirit. So in everything you are doing, you have to be in spirit with God. You have to choose God first in anything you are doing. You must not walk in the flesh with God. You must walk in spirit. So nínú ohun gbogbo tó bá ń là kọjá, o gbọ́dọ̀ ṣe kí ni o? O gbọ́dọ̀ wà nínú ẹ̀mí pẹ̀lú Ọlọ́run. Nítorí wípé nípa wíwà nínú ẹ̀mí pẹ̀lú Ọlọ́run la fi lè rí ìrìn àjò yẹn rìn. Ọ̀pọ̀lọpọ̀ ló ń rìn léni tó jẹ́ pé
wọn ò sí nínú ẹ̀mí pẹ̀lú Ọlọ́run. So ìwọ náà tó bá ń gbọ́ mi ní wákàtí àti àkókò yìí, mo gbàdúrà fún ọ ní ìkóríta tí o ti ní ìjákulẹ̀. I want you to know pé tó bá ti wà nínú ẹ̀mí pẹ̀lú Ọlọ́run ní ìrìn àjò yẹn ṣe kíni o, ló ṣe máa já sí ayọ̀. Torí wípé ó ní pé kò ń ṣe àwọn ẹran ara àwọn balógun ayé yìí àbí àwọn nǹkan tí ẹran ara là ń bá jà ìjàkadì, bí kò ṣe àwọn alágbára ayé yìí. So mo fẹ́ kó mọ̀ wípé nínú ìrìn àjò yìí, o gbọ́dọ̀ wà nínú ẹ̀mí pẹ̀lú Ọlọ́run. Nínú ohun gbogbo tó bá ń là kọjá, o gbọ́dọ̀ wà nínú ẹ̀mí pẹ̀lú Ọlọ́run. Nínú ohun tó ń là kọjá lórí ọkọ ni, lórí aya ni, lórí ọmọ ni, o gbọ́dọ̀ wà pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú ẹ̀mí. Nítorí pé láìsí pẹ̀lú ẹ̀mí, pẹ̀lú Ọlọ́run, ìrìn àjò yẹn máa ṣe kíni o, ó máa wọ́ díẹ̀. So I want you to be in spirit with God. In whatever you are facing this period of thought, this period of time, be in spirit and be in the Lord. Be a righteous in any situation, in any condition you meet yourself. I want you to be in spirit. Torí nínú ohun gbogbo tó ń là kọjá, kò ń ṣe ní ti ara ni. Nípa ti ẹ̀mí ló fi lè ní kíni o, ló fi lè ní àṣeyọrí nínú ẹ̀. So mo fẹ́ ká wà nínú ti ẹ̀mí, nínú ìrìn àjò yìí. Mo dẹ̀ gbàdúrà pẹ̀lú ìwọ tó bá ń gbọ́ mi ní wákàtí àti àkókò yìí, lórí ohunkóhun tí o ti ń là kọjá nípa ti ẹ̀mí àbí ní ti ara ni. Mo gbàdúrà ọwọ́ Ọlọ́run kó darapọ̀ mọ́ ọ. Ẹ̀mí mímọ́ kó darapọ̀ mọ́ ẹ. Mo gbàdúrà pẹ̀lú agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Bó ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí, mo gbàdúrà ẹ̀mí mímọ́ Ọlọ́run kó ró ẹ ní agbára. Ọwọ́ Ọlọ́run kó ró ẹ ní agbára. As you are hearing this, my voice, this period of time, this morning, in the midnight, I pray for you, the Spirit of God to join you in any situation you meet yourself, in anything you are facing over your children, over your wife, over your husband. I command by the power and the blood of Jesus, Holy Spirit, to help you out of this situation in the mighty name of Jesus. In any evil room that you have already met yourself, in any evil plan that you have already met yourself, I send you out by the power and the blood of Jesus, and I lift you above any problem that you are facing in the mighty name of Jesus. Nínú ohunkóhun tó bá ń là kọjá, nínú yàrá òkùnkùn, nínú agbára kágbára tó jẹ́ ti òkùnkùn, èyí tó ń farahàn lórí ayé mi àti rẹ, mo fà ọ́ jáde ní agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ó ní ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Mo da ìpè mi pọ̀ mọ́ ìpè Jésù Kristi lórí igi àgbélébùú, lórí ìkóríta tí ẹran ara ti ń farahàn nínú ayé rẹ, tí ẹran ara ti ń jẹ ẹ́ níyà, tí agbára ayé ti ń jẹ ẹ́ níyà. Mo gbàdúrà pẹ̀lú agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀mí mímọ́ kó gbé ọ dìde. Ẹ̀mí Ọlọ́run kó darapọ̀ mọ́ ọ. Ẹ̀mí mímọ́ kó gbé ọ dìde. Ẹ̀mí Ọlọ́run kó darapọ̀ mọ́ ọ. Lórí ọkọ ni, lórí aya ni, lórí ohun tó ń là kọjá ní wákàtí àti àkókò yìí, ọwọ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó darapọ̀ mọ́ ọ ní orúkọ Jésù. Kó gbé ọ dìde ní ìkóríta tí ìwọ náà ti ń rìnrìn àjò bí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n fi dé etí òkun pupa, tí ogun Fáráò ṣe wà lẹ́yìn. Àwọn ogun ara yìí, àwọn ogun tó ń jà ní ti ara àti ní ti ẹ̀mí, mo gbàdúrà kí ẹ̀mí mímọ́ kó darapọ̀ mọ́ ọ. Ogun ọ̀run kó darapọ̀ mọ́ ọ. Ó ní ogun yóò kì í ṣe ti èmi, tìrẹ. Ó ní òun Ọlọ́run ló lógun. Ní ìkóríta tí ogun ti ń jà ọ́, lórí ọkọ ni, lórí aya ni, lórí ọmọ ni, mo gbàdúrà ogun ọ̀run ó yá kó jà fún ọ. Ní orúkọ Jésù, ogun ọ̀run kó jà fún ọ. Ó ní àwọn Fílípì tí ẹ rí ni, ó ní níwòyí ọ̀la, ó ní ẹ̀yin kì yóò rí mọ́. Gbogbo ogun tó dàbí Fáráò àbí bí ìkan bí Fílípì nínú ìrìn àjò ẹ, mo gbàdúrà pẹ̀lú ọwọ́ Ọlọ́run tó darapọ̀ mọ́ Dáfídì nínú ìrìn àjò, kó darapọ̀ mọ́ ọ. Kí ìwọ náà kó rí àánú gbà, kí ìwọ náà kó borí ayé. Ní ìkóríta tí ẹran ara ti ń jẹ ọ́ níyà, ẹ̀mí mímọ́ kó gbé ìrànlọ́wọ́ dìde. Agbára ọ̀run kó gbé ìrànlọ́wọ́ dìde. Àánú Ọlọ́run kó fọ́n. I pray for you wherever you have been suffering from any problem, wherever you are suffering from any problem over your children, over your wife, over your husband, the Spirit of God, the Almighty Father will fight your battle for you this period of time in the mighty name of Jesus. And I speak into your life this period of time, the word of God set you free in the mighty name of Jesus. So let's put our trust in God. No confidence in the flesh. Put your confidence in Spirit of God. Walk with God, and I promise you, and I know God is the Spirit will walk with you in the mighty name of Jesus. So let's worship God in spirit, not in flesh. So because if you worship God in flesh, you cannot get it right. So that is the point I want you to know. Worship God in what? In spirit. Don't worship God in flesh. As many people are worship God in flesh today, and you are seeing the result.
Actually, they can be prosper in the things of this world, but I want you to know at the end, they will see the result. So I want you to worship God in spirit, and I pray God will be with you. The spirit of God will be with you in the mighty name of Jesus. So ohun tí mo fẹ́ mú jáde níbẹ̀ yẹn fún wa ni wípé ẹ jẹ́ ká sin Ọlọ́run nínú ẹ̀mí, ẹ má jẹ́ ká sìn nínú ẹran ara, nítorí ọ̀pọ̀lọpọ̀ tó ń sin Ọlọ́run ní ti ara, ẹ rí àwọn nǹkan tí wọ́n máa ń là kọjá ní ìkẹyìn, nínú òpin gbogbo, ẹ rí bó ṣe máa rí. Lóòótọ́ wọ́n lè máa ṣògo nínú ohun ti ayé, lóòótọ́ wọ́n lè máa prosper nínú ohun ayé, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀, àwọn tó bá ti sin Ọlọ́run nínú olódodo, gẹ́gẹ́ bí ìwé Psalm 24 tí ó fún ní ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn, òun náà ló máa rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. So àwọn wọ̀nyí ni wọ́n sin Ọlọ́run nípa ti kíni o, nípa ti ẹ̀mí. So mo fẹ́ kí ìwọ náà kó sin Ọlọ́run nípa ti ẹ̀mí, kò ń ṣe nípa ti ara, torí wípé àwọn ìrìn àjò yìí nípa títí sin Ọlọ́run, nípa bíbọ́ Ọlọ́run rìn pẹ̀lú òdodo nípa ti ẹ̀mí, la fi lè rí ìrìn àjò yẹn, láti lè rìn nínú ohun gbogbo tí a bá ń ṣe. So ìwọ tó bá tún gbọ́ ọ̀rọ̀ mi ní wákàtí àti àkókò yìí, ẹ jẹ́ ká sin Ọlọ́run nípa ti ẹ̀mí, ẹ má jẹ́ ká sìn nípa ti ara, nítorí nípa ti ara ìjákulẹ̀ ló máa mú wá ní ìkẹyìn. Mo dẹ̀ gbàdúrà nínú ohun gbogbo tó bá ń ṣe, ẹ̀mí mímọ́ á ran èmi àti rẹ lọ́wọ́, á gbé èmi àti rẹ dìde nínú ìkóríta tí ẹran ara ti ń farahàn. Ẹ̀mí mímọ́ á gbé ọ dìde, ẹ̀mí máa ràn ọ́ lọ́wọ́. Eré ìje yìí lórúkọ Jésù, èmi àti rẹ á rí àánú gbà, á sá pẹ̀lú agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ẹ jẹ́ ká gbìyànjú, gẹ́gẹ́ bí bàbá Paul ti sọ fún wa pé òun náà ń gbìyànjú, kò ń ṣe pé ọwọ́ òun ṣì tẹ́. Ìgbìyànjú rẹ ni Ọlọ́run fẹ́ rí nípa ti ẹ̀mí, kò ń ṣe nípa ti ara nìkan. Mo fẹ́ kó o gbìyànjú, tó bá ti gbìyànjú nípa ti ẹ̀mí, then ìgbìyànjú nípa ti ara ó máa wá tẹ̀lé. Ó ní ká tètè kọ́kọ́ wá ìjọba òun náà, ó ní àwọn nǹkan tó kù, òun náà máa fi kún, àfikún ni. So nípa ti ẹ̀mí, òun ni ti àkọ́kọ́, nípa ti ara ni ti èkejì. Mo dẹ̀ gbàdúrà ní gbogbo ohun tó bá ń là kọjá, tó bá ti rìn nínú ti ẹ̀mí, mo gbàdúrà ní gbogbo ohun tí ó jẹ́ ti ara tó o nílò fún ìrìn àjò eré ìje yìí, ọ̀run á ràn ẹ́ lọ́wọ́, ọ̀run á tú ẹ ṣe pẹ̀lú agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. O ò ní jẹ̀bi ní ìkẹyìn, ohun mi ò mọ̀ ọ́ rí kò ní kọ sí èmi àti rẹ o, bẹ́ẹ̀ ló ṣe máa rí, kò ní yí padà. Jésù Olúwa wa. Orúkọ tèmi náà ni Evangelist Kọ́láwọlé Emmanuel Ògúnṣakin, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run kò dẹ̀ ní fi èmi àti rẹ sílẹ̀. Ìmọ́lẹ̀ ni, agbára ni. Lórúkọ Jésù, a máa ran èmi àti rẹ lọ́wọ́, bẹ́ẹ̀ ló ṣe máa rí, kò ní yí padà. Phone number mi náà ni 08035070370. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wá, tí ẹ dẹ̀ ti ń pè wá fún counseling àbí fún dream interpretation, fún irọ́ àlá, bóyá o lá àlá kan ni tó bá ẹ lẹ́rù, o lè pè wá, à á tọ́ ẹ sọ́nà, à á dẹ̀ tọ́ ẹ bó ṣe máa fi àdúrà jagun nínú ìrìnàjò náà. Mo dẹ̀ gbàdúrà gbogbo àlá ìṣerere rẹ á wá sí ìmúṣẹ, gbogbo àlá ibi lórí ayé rẹ lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù á ba májẹ̀mú àlá ibi jẹ́ lórí ayé mi àti rẹ. À á rí àánú gbà o, à á dẹ̀ débi ògo lórí ohun tá à ń là kọjá ni. Ẹ̀mí mímọ́ á darapọ̀ mọ́ wa, ìwàláàyè Ọlọ́run á darapọ̀ mọ́ wa, á dẹ̀ mú wa dé ilé ológo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo dẹ̀ gbàdúrà lẹ́ẹ̀kan sí, ẹran ara kò ní borí lórí ìrìnàjò èmi àti rẹ o. Ẹ̀mí Ọlọ́run á darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ ká rìn nípa ti ẹ̀mí, ẹ má ṣe jẹ́ ká rìn nípa ti ara, bẹ́ẹ̀ ló ṣe máa rí nínú ìrìnàjò yìí. À á rí àánú gbà nínú ohun gbogbo, à á rí àánú gbà. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká rìn nípa ti ẹ̀mí, ẹ má ṣe jẹ́ ká fi ẹran ara rin ìrìnàjò yìí, nítorí wípé ẹran ara kò ní èrè, ẹ̀mí ló ń mú mi débi ògo. Lórúkọ Jésù, èmi àti rẹ á débi ògo. Jésù Olúwa wa. Àmín.